Stay African and feel the rhythm. Beautiful cultures, savannas and highlands. Stay African and feel the breeze coming from far away. Take us through space. There is beauty deep inside, all the charm, the grace and poise. Feel the earth, it trembles on an African woman. I know it's about me, breathtaking views and the fact that we believe we are the cradle of humankind. Stay African. Lára ohun tó mú ká ṣe pàtàkì tó mú ká ní ẹ̀yẹ gidi ní ilẹ̀ Áfíríkà ní àyíká àti agbègbè wa àti gbogbo bí òun ṣe kan mèremère tí ó lè mú kí àwọn èèyàn wá láti òkè àti ilẹ̀ àti àárín àti tí ó ń jẹ́ tourism láti tún gbé lárugẹ ní gbogbo wa ṣe wá bí ní àṣálẹ́ yìí kí a lè wá yan ọ̀dọ́mọkùnrin àti omidan tí a máa ṣe ojú wa gẹ́gẹ́ bí ambassador wa ní tourism. Ẹ wá jẹ́ kí gbogbo wa lọ báyìí ká lọ wo bí gbogbo ṣe máa kọ́ sí àtàwọn tá a máa bá pàdé lórí kápẹ́ẹ̀tì pupa yìí. Pẹ̀lú mi náà ni ẹja lóní bó àbẹ̀kẹ́ lórí Orísun náà ládẹ́wà. Ẹ jẹ́ ká jọ jẹ gbádùn ẹ̀ bó ṣe máa lọ. Beautiful cultures, savannas and highlands. Stay African and feel the breeze coming from far away. Take us through space. There is beauty deep inside, all the charm, the grace and poise. Feel the earth, it trembles on an African woman. A rí pé à ń ṣe ìgbélárugẹ àṣà wa ní àṣálẹ́ yìí. Ọ̀nà wo lẹ rò wípé tourism ó kópa sí àṣà àti ìṣe wa nílẹ̀ Yorùbá? Tourism jẹ́ nǹkan tó dáa gan because nínú àṣà àti èdè wa ó gbé àṣà àti èdè wa lárugẹ torí nǹkan tó jẹ́ kí wọ́n máa ṣe nínú àṣà wa láti máa gbé èdè wa àṣà wa gbogbo ohun tá a ní tó jẹ́ ìbílẹ̀ lárugẹ ni nítorí pé nǹkan tá àwa gangan ní fúnra ara wa a kúndùn ẹ̀ àwọn aráàta kúndùn ẹ̀ jù wá lọ nítorí ẹ̀ náà fi ń gbé àṣà wa àti èdè wa lárugẹ. ó ń gbé wa pọ̀ náà ni tourism yẹn máa ń gbé wa pọ̀ ó ń gbé wa pọ̀ náà ni major thing tó wà ń bẹ̀. ọ̀nà tó dáa tá a máa fi make owó ní Áfíríkà nítorí tá a bá lè ṣe good tourist centers àwọn èèyàn lè visit wọ́n ṣe pé every time tó bá fẹ́ ṣe vacation spot a máa travel out káwọn èèyàn lè wá sí Nàìjíríà kó rí beautiful spots ta ní a dẹ̀ ní a lot of beautiful spots ní Nàìjíríà actually. Kí lẹ lè rí sọ sí nǹkan tí ó jẹ́ kí Áfíríkà gẹ́gẹ́ bí ẹ̀yà wa tá a ṣe dá yàtọ̀ àbí kí ló mú ká gbajúgbajà? Okay. Ìkíní aṣọ, èdè, oúnjẹ àti àyíká wa. Ọlọ́run bù wá pẹ̀lú ṣé natural resources wà ní Yorùbá. Nǹkan tí Ọlọ́run bù fún Áfíríkà ó pọ̀. In fact, àtẹ́gùn tiwa tẹ́ bá rí disaster ó tún ní lára disaster kò kí ń pọ̀ láfíríkà a máa ń gbádùn vitamin D a ní láti máa jẹ pills ìyọ̀ ti yé yín. Number one nǹkan tó mú ká dá yàtọ̀ ìmúrasí wa ìṣe wa ìwà wa ìrìnsí wa ó jẹ́ ká dá yàtọ̀ gedegbe wá mọ̀ wípé eléyìí ìbílẹ̀ pọ́nbélé ni. ìmúra wa ìyẹn àkọ́kọ́ then èdè oníkálukú yàtọ̀ síra wọn ìyẹn èkejì then tá bá wo
bí everybody ṣe ń gbé ìgbé yàtọ̀ ó different síra wọn ó yàtọ̀ síra wọn àwọn Hausa yàtọ̀ sí Igbo yàtọ̀ sí Yorùbá yàtọ̀ sí Ghana everybody ní nǹkan tó ń ṣe títì. gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́ ẹ bá mi fà mí sórí nǹkan yìí. Ìgbá Remi. dá yín lójú. Ó dá mi lójú dáadáa. Ìgbà ńkọ́. Ìgbà Domi. Ẹni pé ẹ sọ pé ìgbà time. Dodo. Yes. Màá mọ iye tí màá gbà lọ́wọ́ yín sí. Tá bá sọ pé ìgbà Calabash. Ìgbà Remi. Ìgbà ńkọ́. Ìgbà Domi. Ìgbà Domi. Domi. Ẹni pé. Domi. Tó dá yín lójú pé ọmọ Yorùbá ni yín báyìí. Ó dá mi lójú tó bá ní ìgbà àwọn àmì kan wà tó máa fi sí. Calabash ìgbà. Ká ní Domi àbí Remi. Èwo lẹ múnú méje. Remi. Ẹ máa fọwọ́ ẹ̀ sọ̀yà o. Ìgbà ńkọ́. Ìgbà Domi. Ìgbà. Domi. Ìgbà Renigba Remi. Remi nígbà. Ṣó dá yín lójú. Ìgbà. Jẹ́ ká manage ẹ̀ bẹ́ẹ̀. Ìgbà ńkọ́. Ìgbà yẹn wálẹ̀ Donigba ó wálẹ̀ náà. Ṣé àmì ẹ̀yọ̀kan ló ní ni? Ìgbà àmì ẹ̀yọ̀kan lórí I ìkan lórí. Kí làwọn àmì ń jẹ? Ìgbà ńkọ́. Ẹ ti fẹ́ fún mi problem báyìí. Ẹ fà mí sórí ìgbà time. Dore. Ìgbà ńkọ́. I have no idea. Me. Lára ìgbélárugẹ àṣà àti ìṣe wa pàápàá jùlọ ní Áfíríkà tó jẹ́ ilẹ̀ tiwa ilẹ̀ adúláwọ̀ tiwa gangan ní ká túbọ̀ máa yẹ sí lára kádẹ́ yẹ sí náà la ṣe ń ṣe ìgbélárugẹ tá à ń ṣe ní àṣálẹ́ tá a ṣe yan ọ̀dọ́mọkùnrin àti omidan tí ó máa ṣe ojú wa ní àṣà tourism ní Áfíríkà. Ẹ wo ìgbádùn tó pọ̀ rẹpẹtẹ ní gbogbo wa ti jọ ní ẹ̀yin náà nǹkan mo lérò pé gbogbo yín lẹ ti jẹ̀gbádùn ẹ̀. Ẹ wá má yí kúrò ń bẹ̀ lórí Orísun láti mọ wá fún yín bí gbogbo ṣe ń kàn sí. Ẹja lóní bọ́ àbẹ̀kẹ́ lórúkọ tèmi kẹ́ má fojòpò jó mi lọ́jọ́kọjọ́ kẹ́ ẹ túbọ̀ máa gbádùn wa ní Áfíríkà ká dẹ̀ máa gbé àṣà wa lárugẹ ní gbogbo ọjọ́. Stay African and feel the rhythm. Beautiful cultures, savannas and highlands. Stay African and feel the breeze coming from far away. Take us through space. There is beauty deep inside. Oh, the charm, the grace and poise. Feel the earth, it trembles on an African woman. I know it's a part of me. Breathtaking views and the fact that we believe we are the cradle of humankind. Stay African.